After really there, that's video. Go and support your Atiku and your Peter Obi. Leave me alone with Masiwaju. Leave me alone. Lẹ́m̀bẹ̀wọ̀n ọkùnrin tẹ́ ń wò yìí lórúkọ rẹ̀ ń jẹ́ Mr. Jollof ọmọ Warri ni àwọn ará Warri tí wọ́n fi pidgin sọ̀rọ̀ ó sì jẹ́ apanilẹ́rìn tá a mọ̀ sí comedian àtàwọn amúlùdùn lórí social media tá a mọ̀ sí social media influencer ló ti ń fọn rere pé ẹgbẹ́nu yín sọ̀hún ẹ̀yẹ lẹ́nu màrímà sọ ẹ̀ ń bá wù mí ni mo lè gbárùkù tì ni mo sì lè sọ́pọ́ọ̀tì nínú ìbò ọdún 2023 tí ń bọ̀ tí ń kanlẹ̀kùn bọ̀ yìí Mr. Jollof yìí ló ti sọ pé ẹ ń bá wù kó sọ́pọ́ọ̀tì Àtíkù àbí Òbí Tinubu lèmi ó sọ́pọ́ọ̀tì ń tèmi láìpẹ́ yìí ni fọ́nrán kan jáde tí ọmọ Jagaban sí Bola Tinubu àti gómìnà ní ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀ rí tá a mọ̀ sí Adams Oshiomhole àti Mr. Jollof tí ó jáde tí àwọn èèyàn ń pariwo pé Mr. Jollof wọn náà tún sọ́pọ́ọ̀tì Bola Tinubu ilé Tinubu ni wọ́n gbé Mr. Jollof yìí lọ ẹni ló ti wá ń pariwo pé kí lọ́kàn yín bẹ́ẹ̀ làwọn èèyàn lè rú fọ́nrán kan tó ṣe ń gbà kan wọ́n lè wú jáde pé ẹnu rẹ ò ní dúró síbì kan ńgbò ojú òní ló ní Tinubu aláyébàjẹ́ ni ó Tinubu báyìí ló ṣe ó báyìí kàṣà báyìí káwòdì ó ti yá yí ẹnu po ẹ̀yin èèyàn ṣe trust. Time bullion van dey enter your house na 200 million bullion van enter your house. See baby Tony Elumelu baby billionaire wey never reach maybe $900 million net worth. He bring 5 billion call for Africa. You know the contest for president, so it could be you, Tinubu, wey wan contest for president 2023. I mean, if you say we never hear your ambition, people don't talk already if now. If you even say Lumelo dey stay Lagos, your boy Femi wey dey stay Lagos, how much he bring? You know the shame, they waste big man shit. That name, big man, you really waste that Tinubu, you waste that. From today go, they need to remove Jagaban from your name. That name, na Jag, will be on Jag. Or Jaggy. Jag. Say your account come, not be say they play. Say your account come before 12, you credit you. Oh, give your money, not be left to the do. Sure. Instant transfer. Instant transfer. Oh, give cash. Waste for life. Jollof tún wá jáde pé kí lọ́kàn yín bí n bá sọ bẹ́ẹ̀ ńgbà kan tí n bá sì ní n ò sọ bẹ́ẹ̀ mọ́ ṣe é mú mi sí ni nígbà náà ọmọdé ní í ṣe mí ojú mi ò sì tí ì là àmọ́ ní ìsìn ojú mi ti là ẹni tó bá wù mí ní sọ́pọ́tì. ẹ̀gbọ́n tó wí ẹ̀gbọ́n tó ń wí lẹ́nu. Go and support your Atiku and your Peter Obi. Leave me alone with Masiwaju. Leave me alone. Whatever I have said about Asiwaju, I was blind. Now I can see. I was a baby then. I was a baby. I was, Now I'm a man. I can decide what I want. I can say things the way they are. I can't just share things that is not appropriate. If you people are angry and bitter, channel your anger and bitter to the presidency. Don't channel it to my candidate. Tinubu na president, I be Tinubu na governor. Not be since 2007 I finished, I come up for office. You don't let the office again. What's your people's problem? Go and support your candidate and leave him alone. Oh, then you Jollof, see what you have said about him before. Whatever I've said about him before, I was a baby. And that time when I was growing at the baby, when Papa beat Pikin finish, he could carry the Pikin with another hand again. It may not come. It don't reach our turn. People not be pepper on that. Go and support your candidate. Go and think on how you win election. When I know that we're strong now, yeah, disappointed. Go and get your PVC. Now competition. Election na competition. Not be quarrel, not be shout, not be vibrate. Not be to win likes online. Bí ròyìn ọ̀hún ṣe lọ́nu ẹ ṣeun púpọ̀ Yorùbá Report náà ni ẹ máa tẹ̀lé wa káàkiri subscribe sí channel wa fún àwọn oríṣiríṣi ìròyìn ọlọ́kan òjọ̀kan tó ń lọ káàkiri orílẹ̀-èdè wa ní Nàìjíríà ẹ ǹlẹ́ o.